kò sí ogun tó le tí àdúrà kò lè ṣẹ́. Èmi ò mọrú ogun tó wà nínú ayé rẹ, ṣùgbọ́n báyìí mo fẹ́ gba àdúrà, mo sì gbàgbọ́ wípé bó o ṣe ń gbọ́ àdúrà yìí, ogun ayé rẹ yóò sì di ìgbàgbé pátápátá. Nínú Bíbélì ìwé mímọ́, a kà nípa ti Dáníẹ́lì nígbà tí àwọn ọ̀tá rẹ̀ tí wọ́n jù ú sínú ihò kìnìún nítorí pé ó ń gbàdúrà. Ǹjẹ́ ẹ mọ̀ wípé àdúrà ni wọ́n wípé ó ń gbà, àdúrà náà ni Dáníẹ́lì sì ń gbà. Bẹ́ẹ̀ la sì rí pé ogun ayé Dáníẹ́lì ṣẹ́. Àwọn ọ̀tá Dáníẹ́lì àwọn ni wọ́n ṣègbé ní ìkẹyìn. Nítorí náà ní wákàtí ọ̀wọ̀ yìí, gbogbo agbára tó ń dènà àdúrà rẹ láti ọjọ́ yìí wá, gbogbo ohun tó ti béèrè tó dàbí ẹni wípé ọ̀nà ti há, gbogbo ìdààmú ayé rẹ, gbogbo àìní ayé rẹ, gbogbo ohun tó ń fẹ́ tó dàbí ẹni wípé báwo ló ṣe rí tó fi rí. Mo sọ ní orúkọ Ọlọ́run Dáníẹ́lì, ọba tó yọ Dáníẹ́lì lọ́wọ́ àwọn ọ̀tá, ọba tó yọ Dáníẹ́lì nínú ihò kìnìún, mo ní orúkọ Jésù, láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, ogun ayé rẹ kó máa ṣẹ́, wàhálà ayé rẹ kó máa ṣẹ́, gbogbo ogun àwọn ọ̀tá, gbogbo ogun àwọn ẹni bí, àwọn ọ̀tá alénimádẹ̀yìn, àwọn ọ̀tá arógobògo jẹ́, ọ̀tá nítòsí, ọ̀tá ní jìnnà réré, mo ní orúkọ Jésù, ogun wọn kó di àwátì, ọwọ́ Ọlọ́run kó wà lára rẹ. Láti ìṣẹ́jú yìí lọ, ó yá gba ògo rẹ. Láti ìṣẹ́jú yìí lọ, ó yá gba àlàáfíà. Láti ìṣẹ́jú yìí lọ, ó yá gba ọmọ titun. Láti ìṣẹ́jú yìí lọ, ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè kó dáàbò bò ọ́, kó sì wà pẹ̀lú rẹ. Gbogbo ohun tó ń béèrè kó máa rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Mo gbàgbọ́ wípé àdúrà rẹ ti gbà, torí pé ohunkóhun tí a bá béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ń ṣe é.